You are watching My Naija TV. وتفهمني غوامض كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظهن نحن نزلنا الذكر وإنا له لحافظون اللهم افتح لنا كتابك وسنة نبيك باطنا وظاهرا وارزقنا العمل بما بذاتك المقدسة اللهم آمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. الصلاة والسلام عليك يا رسول الله. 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 الصلاة
wàwòrán la ilaha illa
sára sólúwa. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Mama jẹ́ àwáyé àwòrán. La ilaha illa anta ẹ̀dẹ̀wì ní subhanaka inni kuntu minaz zalimin. Lákùnwá gbé wa borí alábòsí. La ilaha illa anta àwọn abínú ẹni. Subhanaka inni kuntu minaz zalimin. Ọba tó tóbi jẹ̀dá lọ. La ilaha illa anta ẹni. Subhanaka inni kuntu minaz zalimin. Dákun máa fi wá sílẹ̀ fún yà jẹ́. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ọba tó láṣẹ pàṣẹ ìrọ̀rùn sínú ayé wa. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Bímọ ẹnìkan ò sí bí ẹ. La ilaha illa anta ẹ̀ka sára sí subhanaka inni kuntu minaz zalimin. Alágbára tó jà lágbára lọ ní. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ọba mi tó má kànga kànga. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ọba tó lágbára jàjẹ́ lọ. La ilaha illa anta oníjòsó lọ. Subhanaka inni kuntu minaz zalimin. Bàbá fún wọn lágbára lórí wa. La ilaha illa anta àgbè ẹni. Subhanaka Olúwa inni kuntu minaz zalimin. Ẹjẹ́ apanupọ̀ kájọ wí. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín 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 ya Allah. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهار. أستغفر الله من ذنوبي. أستغفر الله من أذنبي. أستغفر
síwájú ọlọ́run. Inna an-nasa qad jama'u lakum fakhshawhum. àbí wo ni tó fẹ́ gbà ní òjò tẹ́wọ́ ni tó bá ní tó fẹ́ gbà tẹ́wọ́ síwájú ọlọ́run. Inna an-nasa. ó ní tí ń bọ̀ lọ́kàn jẹ́ ni. Inna an-nasa. ó ní tí ń pẹ́ lẹ́kún ni tó wù ẹ̀kọ́ lọ́run kó sọ́dà yọ̀ fún ẹ. qad jama'u lakum fakhshawhum. àbí wo ni tí ń dùn ẹ̀kọ́ ni ṣé ò ní tí ń dùn ẹni ni tó fẹ́ kó dìbànújẹ́ mọ́. fazadahum imana wa qalu. ẹ̀mí rẹ̀ ga ìwọ náà fẹ́ kọ́lé o fẹ́ ra mọ́tò o fẹ́ ra lẹ̀ o fẹ́ jìnnà ọmọ tẹ́wọ́ síwájú ọlọ́run. fazadahum imana. ibi tó wà yẹn ó lè koko fún ẹ o fẹ́ kó dìrọ̀rùn tẹ́wọ́ síwájú ọlọ́run. fazadahum imana. ayé tó wà yẹn ó ga o fẹ́ jábọ́ mọ́ ìwọ náà tẹ́wọ́ síwájú ọlọ́run. fazadahum imana. ọkọ akílódé èmi ò rọ́kọ fẹ́ ìwọ náà tẹ́wọ́ síwájú ọlọ́run. fazadahum imana. ìwọ náà fẹ́ níyàwó láyé tẹ́wọ́ síwájú ọlọ́run. fazadahum imana. àwọn àgbà ló ń wò lókè pé ẹnìkan ló bí wọn ó wù ẹ́ kí wọn náà bí yàn gidi láyé tẹ́wọ́ síwájú ọlọ́run. fazadahum imana. ayédèmí àti ẹwà yìí àwọn kan náà ti wá mú ẹ̀rí tán sì soríire. fazadahum imana. wọ́n fún ọlọ́run pé èmi náà ayé tí mo wá yìí ọlọ́run jẹ́jẹ́ mi náà ó soríire. fazadahum imana wa qalu. ọlọ́run ní gbẹ́lò tá a máa ń wí. wa qalu hasbuna Allahu wa ni'mal wakil. hasbuna Allahu wa ni'mal wakil. ọlọ́run wa tún dé o. ni'mal mawla wa ni'mal nasir. agbára lé wa lé. salamun qawlan min rabbir rahim. wa inna jundana
غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كما شكالوا كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين كم من
فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. وكم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. وكم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. آمين ومتى آمين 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 يا الله. ربي زدني علما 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 ربي زدني علما. آمين ومتى آمين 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 يا الله. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. tóbi wá رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني bàbá pẹ̀lú bàbá tóbi wá رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني bàbá ń صغيرا. bẹ lọ́dọ̀ rẹ رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني báwa sára صغيرا. ti ń bẹ رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني ẹja panupọ̀ kájọ wí رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما. كما ربياني صغيرا. tóbi wá رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما. كما ربياني صغيرا. آمين ومتى آمين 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 يا الله. الله ربي الله حسبي الله نعم الوكيل. الله ربي الله حسبي الله نعم الوكيل. الوكيل الله
Ọlọ́run ìyá yóò yà wá wẹ̀rẹ̀. Wọ́n bá yí wájẹ́ láyé. Kò sí tó fi wára rẹ̀. A ti dára díẹ̀. Àbẹ̀ lólùkàlà. Ọlọ́run àbẹ̀ ní àtúnfarasì. Àbẹ̀ lálágbára. Ṣé ni wọ́n ti ní wọ́n bá láyé òdìkù? Òdìkù. Alágbára díẹ̀. Alálàṣẹ díẹ̀. Ọlọ́run wá ṣe ìrọ̀rùn sínú ayé wa láàárọ̀ yìí. Jẹ́ kí ìgbésí ayé rọrùn. Lápò nínú ayé wa. Gbogbo ní jẹ́ ìnira. Gbogbo ní jẹ́ wàhálà. Gbogbo ní yọrí ikú. Gbogbo ní jẹ́ òfò. Gbogbo ní jẹ́ ìparun. Gbogbo ní jẹ́ àdánwò. Gbogbo ìrànlọ́wọ́. Ọlọ́run ká kú nínú ṣẹ̀dá wa. Afáfẹ́ yìí wáyà. Afáfẹ́ àgbáyé wáyà. Ọlọ́run ìyá tẹ̀. Ìyá tọ̀kù. Wọ́n náà máa wúbẹ̀. Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni ọlọ́run. Àyùkẹ́ tó dábọ̀ náà wà nìyẹn. Wọ́n lọ mọ orí ìmọ̀ mi. Orí ìṣẹ̀lẹ̀ mi.
mẹ́ta. Amina, amina, amina ya Allah. Wa makaru Wa makara Allahu, wallahu khairul makirin. Wa makaru, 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 wa makara Allahu, wallahu khairul makirin. Àmín wa mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Ẹ jẹ́ ní àmín. Amina. Ẹ jẹ́ ní àmín. Amina. Ẹ jẹ́ ní àmín ya Allah. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim ghayril maghdubi 'alaihim waladdallin. Amin. Amin wa mẹ́ta mẹ́ta. Amina. Amina. Amina ya Allah. قل ادعوا الله Allah. أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها Orígun tá a dé yẹn ní báyìí nǹkan ṣe ó máa bẹ̀ lọ́wọ́ nìkan lọ́ mo fẹ́ di báyìí mo fẹ́ di báyìí. ولا تجهر بصلاتك ولا تخافت بها 99 names of Allah asmaullah al-husna ibẹ̀ dá dé báyìí bẹ́ẹ̀ yẹn bá gbẹ́ ni ìmọ̀ wa bẹ̀ lọ́wọ́ kọ́lọ́ mi náà fẹ́ lówó láyé mo fẹ́ kọ́lé láyé mo fẹ́ jíèrè láyé má jẹ́ parẹ́ má jẹ́ parẹ́. أيما تدعو فله الأسماء الحسنى ìjọ tádùá rẹ̀ ó gbà ó mọjọ́ náà ó mọ déètì yẹn ò dẹ̀ mọ́sù yẹn. فله الأسماء الحسنى ìjọ tó pàdé oríire láyé ó mọjọ́ náà ìrìn tí wàá rìn tí wàá fi ṣàgbákò oríire kò jí ọ sí kò jí. فله الأسماء الحسنى àwọn kan ló tíráàbù ni wọ́n sì rìn àtàwọn àtọkọ àtọmọ wọn lásìdẹ́ǹtì wọn parẹ́. فله الأسماء الحسنى ẹnìkan ló jáde ojú onígbà tí ó jáde sọ́wọ́ oríire. Allah. wọ́n ta lọ́ọ̀rẹ́ oríire. فله الأسماء الحسنى jáde sẹ́yìn náà láàárọ̀ yìí àtẹ̀mí náà ẹja gbọ́dọ̀ sọ̀rọ̀ ọlọ́run má jà jáde lásán. ولا تجهر بصلاتك ولا تخافت بها ìtafẹ́ wí yìí ó yìí láti máa wí fún ẹ kódà kó mú màá wí sàmọ̀sí amínà. بصلاتك لا تخافت بها ọlọ́pọ̀lọpọ̀ tó ga tẹ́nìkan ò sì ga tó ọlọ́run bí àwa náà ga láyé. لك سبيلا بسم الله الرحمن الرحيم الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير العالم العادل
المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشاهد الحق الوكيل القوي المتين الولي الامين الموصي المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد المجيد الوحيد الاحد الصمد القريب المقتدر المقدم الرحيم الاول الاخير الظاهر الباطن الولي المتعالي البر التواب المتقيم العفو الرؤوف مالك ملكي ذو الجلال والاكرام المقسم الجميل الغني المغني المانع الضر النافي الروح الهادي البديع الباقي الوارث الرشيد الصبور الوارث الرشيد الصبور الوارث الرشيد الصبور جل جلاله يا الله جل جلاله يا الله جل جلاله يا الله جل جلاله يا Allah
jẹ́ sọ pé àmín. Àmín. Àṣẹ àmín yẹn dáadáa. Àmín. Àwí tó tẹ́ mi lọ́rùn. Àmín. Sallallahu alaihi wasallam. أدعوك أشلتك Onígun tá a dé ìjẹ̀má. مقر بالذنوب وقد داك Àṣẹ àmín nàfà. إلهي وربي رب كل الخلائق Ilahi. إلهي وربي رب كل الخلائق وكل نصيرا للهوائج قاديا Ọ̀ṣun ọ̀pọ̀. وكل نصيرا للهوائج قاديا. Ẹni àdúrà rẹ bá gbà. Ẹni àdúrà rẹ bá gbà. Tọ́gbà. Tó dẹ̀ gbà pé àdúrà tòun gbà. Tọ́gbà nínú tọ́kàn. Ó dàpọ̀ torí Ọlọ́run kó tẹ́wọ́ síwájú Ọlọ́run lẹ́yìn. إلهي وربي رب كل الخلائق Ọlọ́run nìyẹn máa ń fẹjọ́ sùn ọba tó ní gbogbo àgbálá ayé tó dá gbogbo ẹ̀dá. رب كل الخلائق Sọ ma pé nínú àwọn ẹ̀dá àwọn èèyàn ló wáyá bébí àwọn nìkan lè dá ẹ̀dá pọ̀. وكل نذيرا للهوائج قاديا Nínú àwọn ẹ̀dá àwọn èèyàn bẹ́ẹ̀ وكل نذيرا nínú àwọn ẹ̀dá àwọn ẹranko bẹ́ẹ̀ قاديا. nínú àwọn ẹ̀dá àwọn ìjẹ̀nu bẹ́ẹ̀ ọkọ̀ máa lè tá a lè kà tán. إلهي Kódà àwọn ẹ̀fọn tẹ ẹ̀dá kan làwọn náà. ورب كل الخلائق Ọlọ́run o. كل نصيرا للهوائج قادرا Tẹ́wọ́ síwájú Ọlọ́run. وكل نصيرا للهوائج قادرا. Láàárọ̀ yìí àwa ṣeré. الله أكبر. òṣèré Àwa sọ̀rọ̀ wà fọ́lọ́run ni. àwa bí Ọlọ́run ni. Bá a ti sọ ní kọ́ńkọ̀ láàrin ìwọ àtọ́lọ́run nìkan tẹ́nìkan ò ní sí mbẹ̀. Nígbà tí mo àbí láàárọ̀ yìí Bẹ́ẹ̀ni. ìdókòó lé ọ ṣàdúrà èmi náà ṣàdúrà. bẹ́ẹ̀ إن ni شاء الله. àṣẹ Níjókòó wa láàárọ̀ yìí oníkálukú náà la ní ta fẹ́. ní anita ń béèrè. Àdúrà tá a ṣe nílé ó yẹ ká rí pé àdúrà yẹn tó wa pé a ti kírun àti ṣàdúrà. Ká tún máa dàbí wọn pé à ń lọ bí àdúrà kankan. Wọ́n ní bí ẹ̀dá ò bá máa lé nǹkan ìkó sì máa lé èèyàn. bó ṣe rí náà nù Bí nǹkan ò bá lé ọ sì máa lé nǹkan. ó lé nǹkan. Gbogbo ẹ̀dá tí bá lé nǹkan láyé tí ń lé nǹkan ké mò ń lé kiri mo fẹ́ débẹ̀. mo fẹ́ bá a. Dídé bí oríire yẹn, Allah. dídé bí ògo yẹn, ibi ọláhùn dídé bí ọlá yẹn, dídé bí ọlà yẹn, jàmá kò bá eré dé o. kò bẹ́rẹ̀ dé o. Gbogbo ẹni tí ó bá débi ọlà láyé, tí ó débi gíga láyé, ó débi ògo rẹ tí ó débi ìfọ̀kànbalẹ̀ láyé, ìdùnnú rẹ. irú ẹni bẹ́ẹ̀ á bá pé alágbára níbi àdúrà Tọ́. yóò tàn sínú àdúrà. yóò tán síbẹ̀. إلهي وربي رب كل الخلائق وكل نصيرا للهوائج قادرا Bẹ́ẹ̀ ni kò sẹ́rẹ̀ bí àdúrà. كل نصيرا للهوائج قادرا. Àdúrà yẹn náà làwọn ń ṣe látàárọ̀. تبارك من تعالى في علاه Kí ni ta fẹ́ láàárọ̀ yìí tó kútó kọjá pé kọ́lọ́run kó fi àṣẹ sí ìjókòó wa láàárọ̀ yìí. Kò sí ní ta fẹ́. يقول العبد اتلغن تجدني Ẹ̀dá ò máa dààmú. yóò máa dààmú. Bábìlì sáà, ẹ̀dá ò máa dààmú tí ẹ̀dá ò bá ti débi ti lọ. yóò dààmú. أنا الجبار Ọlọ́run o. ولا كل برايا أنا ديان Ẹ̀dá kò torí Ọlọ́run. واتلغن تجدني Ẹ̀dá kò torí Ọlọ́run. أنا الديان
فاتلو تجدني. ṣe mọ̀ pé ìtẹ́mi bá ṣe ìtẹ́mi yìí bá ṣe tí mo ṣe wá ṣe ó lè yí mi lọ́wọ́ o ó lè bù mí lọ́wọ́ o ó lè lẹ́yìn o. أنا الحنان. ṣùgbọ́n ọba tó wá pè láàrọ̀ yìí ọba tó wá bá èyí tó bá ṣe ń dà sí gbé ni. كل حي أنا القهار فاتلو تجدني. àti sóríire rẹ Mustapha àti sóríire oríire ayé rẹ kò nira fọ́lọ́run láti sọ ẹ́ déèyàn. أنا رب الخير بكل وعد. ó nira fẹ́mi kí n sọ ẹ́ déèyàn. أنا المعروف. ibọ̀. ó nira fún mi kí n sọ ẹ́ déèyàn. àmọ́ kò nira fọ́ bá mi. kò nira fọ́lọ́run. Allah. tó bá rí mi ní ìrẹ́ni tó lè sọ ẹ́ déèyàn ó kó àgbẹ̀kọ̀bára rẹ nìyẹn. tọ́lọ́wọ́ bá náà yín sí ń kọ́. أنا رب الخير بكل وعد. ọlọ́run ni wàá rí má rí èèyàn. أنا المعروف فاتلو تجدني. ibi tí wàá ti gbọ̀ nìyẹn. ìwọ tó ń sáré. الله الغفور. ó wá sáré débi òfò. أنا الله الغفور. ó sáré ó wá sáré débi òfò. ó wá rí pé ibi tó sáré dé ní ààyè oríire. o fẹ́ dé èèyàn láyé o wá ní pé the person ní fún ẹ pé ibi tá a bá dé kí tó lè dé èèyàn àfi kí n pa àyàn. أنا الله الغفور لكل ذنب. ibi tá a bá dé yìí ká tó lè dé èèyàn àfi ká forí èèyàn jókòó. أنا المعروف. ó ti sáyé débi òfò nìyẹn. ó ti sáyé débi òfò nìyẹn. أنا الهادي. fẹ́ kó tẹ́lẹ̀ sọ kó fẹ́ afẹ́sàdúrà ni o. أنا الهادي. ó wá sáré owó ẹgbẹ́ oṣó owó ẹgbẹ́ àjẹ́ owó ẹgbẹ́ ókè àwọn ẹni tí wọ́n bẹ̀rẹ̀ ṣẹgbẹ́ òun tó pè ní yàjẹ́ rẹ̀ òun. wọ́n gbẹ̀jẹ̀. wọ́n gbẹ̀jẹ̀ òun gbẹ̀jẹ̀ òun sún wọn kí wọ́n kú jọ kàn. bẹ́ẹ̀ ni wọ́n làwọn. àwọn tó fara ti yẹ pé àwọn ẹni olùgbàlà ayé rẹ̀ sábà wá kú dákùtà ọlọ́run níbo ni wàá sá lọ. أنا الهادي. البديع فليس مثلي. àjẹ́ tó bẹ́ẹ̀ lẹ́gbẹ́ àdìbá ti yíyà mi tí mo bù wọ́n lóbì mẹ́ta ó ti tán. لدفع الهم فاتلو تجدني. أنا الموتي. níjọ́ tí ìyá òní bá wá kú ta ni ó gbọ̀ọ́lẹ̀. ta ni ó gbọ́lẹ̀ ta ni ìyá sàlẹ̀ rẹ̀. ó ti wo rẹ̀ pé níbi tó o bá dé lónìí bá ikú èèyàn kan ò lè pa ọ́ mọ́. èmi tí mo ní bàbá nígbẹ̀jọ́. bàbá rẹ̀ ní tó bá wá kú báyìí níbo ni wàá sá sí. ibo lọ fẹ́ sá lọ. أنا الموتي الجريء من العطايا. àlùbáríkà ló kú àfa yìí. أنا الوهاب فاتلو تجدني. àwọn tó rò pé wọ́n tanná ògo rẹ̀ òun gbá wà láì tàlá alájà wa bí n bó tanná ògo olówó ni wọ́n. wọ́n lówó wọn lọ. wọ́n ní kápá àti fún mi lọ́pọ̀ mẹ́ta tí ò ní ní wọn lára. tí wọ́n ràn mí máa kà tí wọ́n fún mi lówó. ó ní kápá àti wọ́n fún mi lọ́wọ́ lóṣooṣù. tó wá kú gbọ́ tani mọ̀ fún ọ. أنا رب المصور كل شيء. kí ló dé tó bẹ̀rẹ̀ kan níwájú ọlọ́run náà kí ló ṣe é. أنا التواب فاتلو تجدني. ẹnìkan jọ ni mo sọ fún wọn ní òun dààmú ara ẹ̀. wọ́n lálá sí ayé rẹ̀. òun dààmú ara ẹ̀ ni. wọ́n fẹ́ nìkan ní ayù ńlá yẹ̀mú. èmi àti ẹ̀kọ́ là ń débẹ̀ orúkọ yẹn òrò wá. ṣèjọ́ amadu abdulkayu àbí amadu abduljabar jabaru yẹn tóbi orúkọ ńlá ni o ayé wa fún yẹn ní abduljabar kódà wọ́n máa pè yẹn ní abdulkoharu gbà mí abdulhayu kọ̀dínà mọ̀ wá fojúkà. ẹrú ọlọ́run alàyè ò sí bẹ́ẹ̀ ìwọ nìkan lálàyè ọlọ́run nìkan lálàyè ẹnìkan ò bá jẹ́ òkò yẹn ayò alàyè mútu alàyè ní kò ní dòkú gbogbo àwọn tó ń tọ́ ọkùn ẹ̀yẹ pé àkùn ẹ̀ wà á dògó wọ́n gbàgbé wọ́n lè kú. wọ́n làwọn ní oṣù mọ́jọ́ kan.
kó tó wá gbára lé wọn wá ronú ayé ẹ kéèyàn tó ṣe nǹkan èèyàn máa ronú ni èèyàn máa ronú ni kéèyàn tó sọ̀rọ̀ èèyàn máa ronú ni ó ronú ni. ronú fákìrì kọ́dúnà mọ̀ wá kútùkà. àfààní fákìrì qabla an tatakallama Allah tatakallama. kó tó sọ̀rọ̀ wá ronú wọ́n ní yára gbọ́rọ̀ lọ́ọ̀yà fèsì. lọ́ra fèsì. ayyakumullah. àwọn tó rò pé àwọn ni àwọn lògó ẹ̀yẹ àwọn ní òkun ẹ̀yẹ àwọn ní dúró tiẹ̀ yẹ àwọn ìjọ́kí tiẹ̀ bàjẹ́ tó bá kú ta ló dúró tiẹ̀ ta ló kún ẹ̀. kọ́dúnà mọ̀ wá kútùkà. àwọn àádọ́ títà bá rúwò. ẹ̀yà olùkàmẹ́ẹ̀. wọ́n tẹ́yà yóyá wọ́n yóò mọ̀ lánàá wá. wọ́n tẹ́yà yóyá wọ́n yóò mọ̀ lánàá wá. wọ́n bó ṣe bẹ̀rẹ̀ ayé ẹ gẹ́rẹ́gẹ́rẹ́ omi tó bá ayé ẹ dé omi tó bá ìgbésí ayé ẹ dé lẹ́ni wà á tọdún tó ti ń sunkún bọ̀ wá tó ti sunkún bọ̀. wà á tọdún yẹn tó ti ń sunkún bọ̀ níbo làwọn ìyá rẹ wà nígbà yẹn tí wọ́n rí ẹlẹ́kùn. níbo wọ́n sá pamọ́ sí gbẹ̀hún. alẹ́kọ̀ọ́láàkù fatilu lè tẹ̀jú dínú. ìwọ náà bí ẹrí rẹ pé láti lọ́tí mo ti sunkún bọ̀ wá tó tó gbìyànjú mi ọ̀sẹ̀ awẹsẹ̀ orí odó awẹsẹ̀ orí àpáta kí lè rí ẹ̀ fún ẹ. alẹ́kọ̀ọ́láàkù fatilu lè tẹ̀jú dínú. bẹ́ẹ̀ bá ṣe àṣẹṣàm èyí mọ̀ ní ti resort bẹ́ẹ̀ mo ti ẹ̀ pàṣẹ dàbí mo fail. ìkànnì méjèèjì. gbogbo ẹ̀ sáà mo tó ṣe láti bí last 2 years 3 years ó jàse jẹ́ owó ẹ̀rí lódò ó ṣe gbá ó ṣàwó kí lè rí ẹ̀. ó sì gbẹrẹ. alẹ́kọ̀ọ́dì wàlá kọ́dì èsìwáyà. gbogbo orí ẹlòmíì bẹ̀rẹ̀ ni orí ẹ̀ ti bàjẹ́. pẹ̀lú àké. níyàwó bèrè fásitì fatilu lè tẹ̀jú dínú. jama èyí tó ń gbé ẹnìkan ó lè má gbé wọ́n o. Allahu akbar. dáadáa. ìtẹ́lẹ̀ kan ṣe tó níyì wọ́n lè ṣe kó tẹ́. wọ́n kà bùkù. wọ́n béèrè pé kí ni mo lè máa ṣe tí ó gbè mí ná. just try to ask yourself bíra rẹ léèrè pé kí ni tí mo lè máa ṣe tí ó gbè mí. tí ó gbè mí tí wàá di kó gbè mí. àwọn kan náà ṣe nǹkan. Allahu al-alim bi kulli shay. àwọn kan náà ṣe nǹkan ó sì gbè wọ́n. alẹ́lẹ́wà kì í ṣúdù fatilu lè tẹ̀jú dínú. àwọn kan ṣe nǹkan ó gbè wọ́n ìwọ náà ṣe ògbè wọ́n. yọ àbùkù bẹ́ẹ̀ ni. ìwọ òbéèrè tí ó gbè ọ́ ni. ò béèrè yóò béèrè kí kéèyàn tó ṣe. ọ̀rẹ́ ẹ̀ tó mọ ẹ lọ gba gúrú mi òun ṣe ó ṣe là wọ́n ṣe ó ṣe tẹ́. wọ́n bá fọlọ́pàá wọ̀ kí. ọ̀rẹ́ ẹ̀ tó mọ ẹjọ́ owó lápò òun ṣe ó fi kọ́lé ìwọ́n gbà ó fi wọ gbèsè. Allahu al-azim. ọ̀rẹ́ ẹ̀ tó ní wọ́n kọ́ wọ ẹgbẹ́ oṣù ẹgbẹ́ àjẹ́ òun ṣe ó dùn mọ́ àwọn ọmọ rẹ̀ gbìyànjú ìwọ́n ṣe àwọn rẹ̀ ń kú ni. wàlá siwaya. àbí pé kí ni tí ó gbè mí. alára àmàlù fatilu lè tẹ̀jú dínú. oníkálukú wa láyé alẹ́ táàmù ṣe tí ó gbè wá o. Allahu sami'ul dani. alẹ́ táàmù ṣe tí ó gbè wá. Ujibu al-abda fatilu lè tẹ̀jú dínú. ètò wa máa ṣe tí ó gbè ọ lò wá mà. ta ló wá mà á. tẹ̀jú dínú. tẹ̀jú dínú. ta ló máa ṣe tí ó gbè ọ láyé. قريبا منك فاتله لتجدني ìkẹ́ mẹ́ta ni ó mọ̀ ṣẹlẹ̀ sẹ́dá. إن شاء الله. ọ̀kà mẹ́ta. ìkẹ́ mẹ́ta kan bẹ tí ó mọ̀ ṣẹlẹ̀ sọ́mọ nìyẹn láyé. tọ̀ ọ̀kà mẹ́ta. ìkẹ́ mẹ́ta. tọ̀ nílẹ̀ àkọ́kọ́. yóò mọ̀ sí. ọmọ ènìyàn ò lè orí mú bọ́m̀bẹ̀ àfi kí ìkẹ́ mẹ́ta àwọn ṣe kó tó kù láyé. Allah tó bá wà láyé. yóò ṣe é. Allah. lẹ́ẹ̀kan mo ní ó da méjì láyé dídà kó o máa ṣe nǹkan àbí kí nǹkan máa ṣe ó. kò pọ́sibù kéèyàn máa ṣe nǹkan láyé wà á máa ṣe kíní kan o lè máa ṣe kó mẹ́tì dòwó o lè máa ṣe kó mẹ́tì di rọrùn kọ́mọ́dì dọ́là. o lè máa ṣe kó mẹ́tì dọ̀rọ̀
ọmọ ṣe nǹkan ìkan náà ó sì máa sí ẹ àkọ́kọ́ tí ó máa ṣàwọn ènìyàn láyé láti máa dààmú káàkiri oná ní dààmú. láti kú ònú ayé àtolówó wa àtàfáànú wa pásítọ̀nù wa wòlíìnú wa tálíkànú wa àní láti kú láyé àní bọ́kú ònú dààmú. تجدني في سجودك حين تدعو tálíkà máa dààmú kébì náà fẹ́ lówó. قريبا منك فاطلبني تجدني. ìdààmú kan ní kébì náà fẹ́ lówó láyé. kódà kó tiẹ̀ jẹ́ ojúlé yàrá kébì náà fẹ́ kọ́ kódà bó jẹ́ half plus èmi náà fẹ́ rà kí tó kú kò dá kí n kú báyìí kódà bó jẹ́ masíìnì èmi náà fẹ́ rà yóò wá sáré lórí pé èmi náà fẹ́ rà ọ̀kadà kódà bó jẹ́ tòkunbọ̀. èlò masíìnì yìí 70,000 nípa ó náà ni yóò wá wá 70,000 tí tó fi kó láyé kò ní rí. نحن قوم لنا ذنوب كبار. tálíkà ó máa dààmú ibò náà fẹ́ dé èèyàn òun fẹ́ ra masíìnì òun náà fẹ́ ra tẹ́sí òun fẹ́ ra mọ́tò. منعتنا عن الوصول إليه. olówó náà máa dààmú pé wọ́n ti mọ ní ìbò òun ò ṣe ní parẹ́. تركتنا متكتمين عيارا. àwọn ọmọ ń kòwé kan wọ́n ní àtibọ̀tán tálíkà ó dáa àtibọ̀tán olówó ni ò dáa. àtibọ̀tán wo ni tálíkà nítorí ọlọ́run ó lò sí kí láti bọ̀tán ó lò sí. afahàmad kí láti bọ̀tán ó lò sí. ألم ترى أن الفقر يرجى له الغنى máa dá ń pè ló sì ní. وأن الغنى يخشى عليه من الفقر. ó sì ọlọ́mọdé ó ta wá. آمين. olówó ló ti nínú mọ́ àdàmú pé wọ́n ti mọ ní ìbò òun ò ṣe ní parẹ́. ألم ترى أن الفقر. ẹ ò lè kẹlẹ̀ pa àwọn olówó ibi wọ́n pé kí ní ìdáwọ́ là mú wọn ní àfẹ́rẹ́ tí ìdáwọ́ là mú ni pé a ti ní àfẹ́ dẹni àná afẹ́ máa ní sí kó bá wa kalẹ̀. ألم ترى أن الفقر يرجى له الغنى. máa kàn kémi lọ́kàn láti Canada. ó ní bàbá mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní asọ̀rọ̀ bí 1 hour. wọ́n á ní kí ni tẹ́ ẹ fẹ́ ọ̀rọ̀ yìí pọ̀ kí ni tẹ́ ẹ fẹ́. ó ní àfẹ́rẹ́ tí mo fẹ́ pọ̀ gan o. oníṣẹ́ ìgbà pẹ́lú Kùránì kò sógun tí ò lè ṣe Ọlọ́run gbà bẹ́ẹ̀. gbogbo tẹ́ ẹ bá ti fẹ́ àdúrà náà la máa ṣe. ó ní bàbá yẹn tí mo fẹ́ ni pé bẹ́sẹ̀ wò mí yìí lójú ọ̀nà owó òun ti dá kọjá tówó kọ́ mọ́ wá ní tẹ́ fẹ́ ó ní tí mo fẹ́ ni pé mi fẹ́ kí àpàdà sí bó bá mi. ó ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú ẹkún ni o wọ́n ní àwa ló yẹ ká máa sunkún àwa tálíkà àwa táwọn oṣù àwa ló yẹ ká máa sunkún ẹ̀yin ní owó kọ́ ní ìṣòro yìí kí wọ́n ló ń pa yín lẹ́kún ó nítorí òun mọ ibi tóun ti ń bọ̀ wá. Ọlọ́run mọ ibi tí òun ti ń bọ̀ wá mo ní lọ́nà wo ó ní nínú ìdílé àwọn bàbá òun ló tòṣì. لا إله إلا الله. ألم ترى أن الفقر يرجى له الغنى. ó ní àti ìdílé ìyá àti bàbá ẹnìkan ò jẹ́ yẹ̀rí òun làkọ́kọ́. وأن الغنى يخشى عليه من الفقر. ẹ̀mẹ́ ẹ̀jọ́ lọ́n tóbi. وأن الغنى يخشى عليه من الفقر. ẹ̀rú wa ń bọ̀ wọ́n pé nígbà tó dájú lẹ́nu ilé àwọn ẹnìkan sórí rí báyìí tó oríire tóun ṣe yóò bọ̀ òǹkalẹ̀ báyìí. لا إله إلا الله. bàbá èló ni kí n mú wá ìfẹ́ tó sì mọ́ iye sọ̀rọ̀ owó mọ́ ọ̀rọ̀ àdúrà ló kàn báyìí. àdúrà ni ìsọ̀rọ̀ owó. ọ̀rọ̀ wa pè mí náà lẹ́kún mí náà wá ronú. àṣé gbogbo ẹni tí ò bá ti ronú bó ṣe fi nílẹ̀ sí kò lè kò lè láti bọ̀ tán. أن الفقر يرجى له الغنى. ìwọ tó rántí bó ṣe fi ìyá rẹ lẹ̀ àti bàbá rẹ òun ṣe tó ń ta ìyá rẹ fi ń bẹnu létí ń wà kísà. يرجى له الغنى. ìwọ tó mọ̀ fẹ́ lu ẹbí yìí
ìwọ náà lè yí ọkàn wọn oṣù wa ń ṣeré ipá lọ bí tí wọ́n ti kẹ́ eyín wọn. wà á ná ìkìlá yòókùsá lè mílẹ̀ fàkìrì. ìwọ tó mọ̀ pé nínú ẹbí yìí kò sírù rẹ nínú ẹbí yìí lọ́dọ̀ ìyá ẹ ọ̀dọ̀ bàbá ẹ ó mọ̀ pé kò sírù rẹ o tún máa ń ṣeré kele. ó ṣeré pa. o lè fẹ́ pa àwọn òbí ẹ lẹ́kún. lóhùn. àwọn kan bẹ tí wọ́n bá kú àfi káwọn ìyá wọn kan ní stroke. wàláyé. ọmọ tí ìyá ń wò pé òun náà ni ọmọ táwọn ìdílé ń wò pé òun náà ni bọ̀dá kìíní náà ní fa àti kìíní náà ní fa ọmọ ní ọmọ ti kú. ìkún sí wọn. alẹ́ fàkìrà. jẹ́mọ̀ ẹ̀jọ́ lọ tóbi. yorùbá làwọn ìlẹ́gẹ̀dá. ìjọ mẹ́ta. wà á ná ìlẹ́gẹ̀dá. ìdààmú. yòókùsá lè mílẹ̀ fàkìrì. ibi ìdààmú láti lọ àlè yẹ àlè escape olówó ò lè bọ́ kú olódàmú sálíkà ò lè bọ́ kú olódàmú níta ń pè láyé nìyẹn. ó mọ̀ wá náà ni. gbogbo wa pátá wá sì máa dààmú ní ayé ìdààmú àmọ́ wá jura wọn lọ. ibi ọlá ti mọ̀ wá ṣàdúrà kọ́ lọ́mọ dákun má jẹ́ àdàmú. àmín. ọlọ́mọdé àdàmú. ìdààmú kọ́ afẹ́ jẹun ọlọ́mọ fìyàn síbẹ̀ wàhálà ni. wàhálà ni àgbákan ni. a sì wá ń dààmú ká tó jẹun ọlọ́dà kò mọ̀ wọ́n jẹ́ àdàmú. àmín. ìkànnì. ẹ̀rọ wọn sí dààmú ni. mo wà ìjọ sẹ́yìn lè nàpọ̀ṣẹ̀ láti mo wà ládùúgbò kan bẹ́ẹ̀ nínú àdúgbò kan nínú sáìtì kan nínú ẹ́stéètì kan jàre àwọn wẹ́ nìkan àwa ń lọ àwa ń rìn káàkiri àdúgbò mọ́tò àwọn síríìtì yẹn mo wá rí ìyá kan ó lóyún sínú ikùn ti ga dáadáa ó lè fọ ọmọ kan lọ́wọ́ kò lè jọ ọmọdún méjì àbọ̀ sí kò tí kò ọmọdún mẹ́ta ọmọ òun sunkún mo wá rí ìyá yẹn kò lè rìn dáadáa máa ń fọwọ́ kì í ṣe ìyá báwọn náà o bí ọ̀dọ́ lóbìnrin ni o ẹ̀kọ́ ti dìyà ó ti bímọ ọ̀dọ́ kò lè ju ọmọ kò lè tí wọ 30 years ẹ̀ tí mo sọ yìí bí mo ṣe rí face years ìwà ń fọwọ́ sáré ògiri rìn ń pẹ́ gírí rìn mo wá ń lọ kọjá mo wá wo mírọ̀ mo wá rí bíà ẹni ń pẹ́ gírí mo wá pàk mo wá súnmọ́ ṣé kò sí bóyá ń fẹ́ rọbí ni ká hẹ́pù ẹ̀ lọ sí hospital ṣé kò sí ebi ó ní ebi ni. ilahi laysa li illa qawlu. ó lé bí ebi ala zamani. ẹgbẹ́ àwọn kan bẹ́ẹ̀ ẹ máa ń dọ́gbọ́n rẹ̀ nípa ẹ̀dá ọ̀tọ̀ ọlọ́run a ní di 300 naira àwọn òyì ò dọ́gbọ́n ó ní ebi ó ní owó ó ní ebi. kí ló ṣe ọ́ ebi ni. ọlọ́wọ́ gbogbo ẹni tó rí bẹ̀ fún bá ní ṣàánú wọn. ilahi laysa li illa qawlu. wa qawlu ala zamani. ẹlẹ́ẹ̀kejì mẹ́ ẹlẹ́ẹ̀kejì la ilaha illallah. ìdààmú là kọ́kọ́ lẹ́lẹ́kejì ó là bámà. àbámọ̀. ilahi laysa li illa kadhukuru. kọ́mọ ènìyàn fi kú láyé àmà sàbámà. wa kuntu idha khalaqal yadani. ọlọ́run nìkan ni èyí sàbámà àwọn èèyàn á sàbámà. ìbá sì mà kìí ti dé látàárọ̀ ìgbé tó ṣe ríre. káwọn àsúnmí ìgbé láàárọ̀ yìí nìsín àwa ni òkè ẹ̀jẹ̀ àṣegédì sí àyè báyìí. èèyàn kọ̀ọ̀kan á máa fún wọn ní 1 million. àwa pin àwa túká. àwọn kan ní kò ṣàdúrà kò dáná ní wọn ìbá sì mà kí n wá dáná ní mọ́ wá tẹ̀lé láti láàárọ̀ yìí. ilahi illa ka ìfọ. ìyá alágbèlè 1 million fún yín 1 million kó dáhùn náà ní. wà kó lílo lè amani. ayé òsì ó ìwọ ló ṣẹra rẹ bẹ́ẹ̀. olùsèré. wáyé táyé náà wá ó ní àfikún ní ìsùn díẹ̀ ní ẹ̀ka yóò ṣe. wọ́n ti lè sùn. nígbà tí wọ́n ń pín ògo òun sùn. àbọ̀ sùn.
ó tún sùn lọ́dún tó ń bọ̀. lọ́sàn ń fi oríire o tún sùn. Ilahi. báwa ní òkè nígbà ṣe ni pé àwọn tọkọdé ìjọba láàárọ̀ yìí àṣàlátù láàárọ̀ yìí àwọn méjì ní ìyàwó eléwédú ìyàwó alágbòdo ọlọ́pàá wọn kọ́ dé àfọ̀n wọn ní 5 million àwọn tó kù 2,000. Ilahi lẹ́sàlẹ̀ ìlà kàjá ọ̀. ẹ mọ̀ pé ọ̀sẹ̀ tí àwọn táwọn 2 million yẹn kódà àwọn mẹ́rin àbọ̀ wọ́n ti débi. wà kó dẹ́ ìlà àjùlẹ̀ ajá ni. àwọn tí ò rí gbà lórí Sunday yìí lẹ́yìn tí bá ọkọ̀ mẹ́rin lóru àwọn ló ti dé yà yìí kódà àwọn ni ó tẹ̀. bẹ́ẹ̀ni àwọn ó gbalẹ̀. àwọn ni ó gbalẹ̀. ìyá yóò ní gbèrò. Haúsá àwọn ló gbowó jù. bẹ́ẹ̀ni. ìyá ni kódà àwọn ó kọ ọmọ wa àwọn tí ò débi rí nìyẹn. ẹ̀rí gan. Ilahi ayéta ta'lamu bi nafsi. nínú Ramadan tá a kọ́lọ̀ kó fún wa lẹ́mìí. Àmín. ìyá kan láti akéré bí ata tó wá wíwá ẹni bá rántí. ìyá ẹ mọ̀ wọ́n. Allahu Akbar. Wa ta'lamu ma. yáà wá délé ọ sọ fún àfa àlewà pé àfọwọ́sì lẹ́yìn yẹn sáfà gidi. La illallahu. àfa àkànbí òsè yẹn kó báyà kúrò ni ní pẹ́rẹ́ sì máa wọ èèyàn ni. Wa ta'lamu ma tajishu bil jinani. ibẹ̀ ní tí kò yẹ ìṣẹ̀lẹ̀ àtọwọ́ ọmọ dáadáa ọmọ rẹ. àfa àwọn àgbàgbà bá pè mí kí àbọ̀ ẹ̀jí dáwà náà lẹ́yìn lé o wọ́n lè sábà gidi mọ́ tọ́ra pẹ́rẹ́ sí o. وابني الرحيم رضا وحلما. orígun tá a dé yìí àbámà ọmọ nìyẹn ò máa sàbámà. إذا ما زال قلبي لساني. ibẹ̀ wọn láti máa ṣàdúrà pé ọlọ́run máa ń jẹ́ sàbámà bú. إذا ما زال قلبي لساني. nítorí pé àbámà bú ni kẹ́hìn ọkọ̀ kéèyàn jáàmù. bẹ́ẹ̀ni ìbásímọ̀ tó bá wọkọ̀ yìí ọlọ́run o. ìbájú mọ́ lọ bí tí ń lọ yìí. sometimes ni ọkọ̀ ní jáàmù ṣùgbọ́n ó lè fẹ́ bí atáyà bàjẹ́ àbí kó máa yọ́rìn. mọ̀jà wọkọ̀ òsì látẹ̀ká ṣe látàárọ̀ àwọn adébẹ̀ lóru ọkọ̀ lálàáfíà ni. ọmọ ọ̀gbádùn nù. àtọ́lówó àtọ́lọ́sì àtàfà àti pàìtọ̀ àlè ìyá àlè èbò níbi àbámọ̀ ìbásímọ̀ kí n ṣẹ́jú báyìí. kí n ṣe jù báyìí lọ. ìbásímọ̀ kí n tọrẹ jù báyìí lọ. ìbásímọ̀ kí n ṣàdúrà jù báyìí lọ. ìbásímọ̀ kí n máa jẹun jù báyìí lọ. أجود أطوال فانتظر. ó ní mẹ́ta bá ní. ọ̀pẹ̀lẹ̀ kẹta. إن شاء الله. jẹ́mọ́ gbọ́dọ̀ tó. وعملته بالفلك كالمشهور. àkọ́kọ́ tó máa sọ bẹ́ẹ̀ yẹn mo ní ìdààmú ẹ̀kẹ́jì àbámọ̀. bẹ́ẹ̀ lẹ́kẹ̀ẹ́. ẹlẹ́kẹ̀ẹ́ta jẹ. gbọ́dọ̀ tó fi jẹ̀mọ́. الله أكبر. ẹlẹ́kẹ̀ẹ́ta bẹ̀. la ilaha illallah. muhammadu rasulullah. sallallahu عليه alayhi wa وسلم. àìsàn. يا من àìsàn. على أولى خليلك. bá a ti tó kó ìrọ́ là ń pa kò sẹ́ni tí ò ní àárẹ̀ tí ń ṣe lókùn sí. فروحا وريانا بالوشغون. èmi lè ṣe láti bí oṣù kẹrin tí ń wúkọ́. logun ẹ bẹ ya filẹ ẹ bá yẹ ọ lọ. ń ṣe mí náà mo ti wá rógun kan lọ. kó a lè escape kó mi pé a lọ́nà ti bí mi wà láì ìṣẹ̀ wá sáré yìí kódà àkọ́kọ́ mìíràn ni àkọ́kọ́ náà àárẹ̀ náà ni. àárẹ̀ mi ò àárẹ̀ ẹlòmíì inú rún. àárẹ̀ ibẹ̀ láti máa wá ṣàdúrà lọ́dà fún mọ́ bí àárẹ̀ wàhálà kò wá. àárẹ̀ wàhálà ń bẹ. insha Allah. okòrí kan fún ọ kó o ti lo kó o ti gbádùn o mórí tọ́lọ̀ ń ṣe fún ẹ. Yà wá. Wọ́n jà sí rìn. àmín àmín. Nínú láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ Monday. Allah akbar. Oṣubú. Ah. Ọkọ̀sẹ̀ bọ́ nírin. Ah. Ìrìn èèyàn níwájú ìrìn èèyàn lẹ́yìn. Allah akbar. Ọlọ́run wá yọ mí. Hey. Mo dúpẹ́ lọ́dọ̀ lọ tẹ́tẹ́ mi ọ̀dá tẹ̀ wá fún mi nígbà láwọn. ìyá yìí dúpẹ́ fọlọ́. Mo dúpẹ́ lọ́dọ̀. ìyá aláwọ̀ ń lọ àwọn ṣubú ẹlòmíín ṣubú ó bá lè kìyàmù. ọ̀rẹ́ àlìkíyàmọ̀ ló ti yájú. ẹsẹ̀ àwọn ọlọ́ọ̀ni òjò dá kọ̀dá.
ọlọ́run gbọ́ pé Àmín. àìsàn kéèyàn lówó kó lówó gan-an yóò ní tí ó máa jẹ́ àìsàn fún un. wàláì yóò ní. tálíkà tí ò ní rárá kò yẹ kó ṣàìsàn ẹni tí ò rówó jẹ ọdún wá ṣàìsàn kókó ò lè escape yóò máa rẹ̀ wá. Fàrúhà wàrà ìyáàdá bìkọ́ olùkàkùnì. ẹlẹ́kùnrin tá a dé yẹn jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ọbẹ̀ àdúrà nìyẹn o. Yàmánì àwọn ìtàlẹ̀ òwúta yẹ́nìbà sí ọ̀nù sáà. ọlọ́run gbà ń bọ̀ wá bẹ̀ bọ̀ wá bẹ̀. Wàsàtàrí táwọn bí ṣújẹ́ ìrọ̀tí ní ẹ̀kìtìrì. ìyá wa dáadáa ìyá lùbáríkà ọlọ́run ó gbà. Àmínà. Allah àyà ìmọ̀wọ́ ọ̀pẹ́ wá nífa. Allah akbar. Allah akbar. La ilaha illallah. alhamdulillah alhamdulillah àwọn náà dúpẹ́. ìyá yìí náà mọ̀wọ́ ọ̀pẹ́ wá ìyá wa dáadáa. Yá Rabbi ńlá. ìyá ní ọwọ́ kan ẹsẹ̀ kan àtẹsẹ̀ kan àwọn rò pé kò ní paralyze. la ilaha illallah. torí wọ́n gbé àwọn gidigidi jáde láti inú ilé àwọn òtẹ́ni tí ń dárìn ọwọ́ kan ò ṣiṣẹ́ mọ́ ẹsẹ̀ kan ò ṣiṣẹ́ mọ́. Yá Rabbi ńlá. wọ́n lè ní àwọn dúpẹ́ fọlọ́run pé ọwọ́ òun ti ń wọ́ọ̀kì padà alhamdulillah. ẹsẹ̀ òun náà ti ń ṣiṣẹ́ padà ọlọ́run dákun jó wọ́ọ̀kì yálẹ̀. Bẹ́sìlú mi kàrìbàtì. ìkànṣe o jọ̀mọ́ ìkànṣe o. Wàlẹ̀ àbọ̀ ìbàdà kúrò dùnú ni. ká bá sọ ẹ̀sìn kọ̀ọ̀kan àìsàn kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan wa wàláhì tàláhì ẹ bá wa káàánú. wàláì. Wàlẹ̀ àbọ̀ ìbàdà kúrò dùnú ni. ẹ jẹ́ ní Allahu akbar kabira. mẹ́tẹ̀ẹ̀ táwọn máa sọ ọmọ èèyàn láyé kókó kò láyé. yóò ṣẹlẹ̀ ìdààmú àbámà àtàìsàn. Àìsàn. a sì wá ṣàdúrà àkọ́kọ́ bẹ ẹ̀sán yìí rọ yóò mọ̀ sí ọ. ó ṣe ọ́ o. wà á bẹ lọ́ọ̀ni ọlọ́run má gbé àgbákọ́ ìsàn bá wa. Àmín. a sì wá ṣàdúrà tí wọ́n ń sàbámọ̀ àmọ̀ ọlọ́run má jẹ́ àṣàbámọ̀ bú. a sì wá bẹ lọ́ọ̀ à ń dààmú yóò máa dààmú ọlọ́run jẹ́ àdààmú bú. mẹ́tẹ̀ẹ̀ta ni mẹ́ta nù. àwa fẹ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀. tọ́ àfẹ́bọ́lọ́ sọ̀rọ̀. Jàmáà. Allah. wọ́n ní fèrè tá a bá ohun tá a bá fọn sí fèrè lè ń fọ̀ jáde. fọn jáde àwọn kan bí aláàánú wa ni wọn wàláì aláàánú wa ni wọ́n. àfi ká ṣàdúrà fún wọn. bẹ́ẹ̀ ni. àwọn kan bẹ àpòkátìlà kẹlá náà Tọ́. ìrìnà kí mo dáre ni ọmọ torí ẹgbẹ́ ó láwọn ẹ̀dá kan bẹ tí wọn ní láti bọ̀ tán. ó ní àdìbáhàtún lẹ́yìn sátìlá ọmọ àkìbà. ayakumullah. ó ní àwọn ẹ̀dá mẹ́rin fẹ́ àwọn ẹ̀dá mẹ́rin èèyàn mẹ́rin tí wọn ò ní láti bọ̀ tán à ń bọ̀ wá bẹ̀. wọn ò ní láti bọ̀ tán. wọn ò ní lẹ́yìn ó wá kà wọ́n dààmú ara ẹni sẹ́ni tí ń bọ̀ ó wá kà wá dákọ̀ àwọn kan. tọ́. ó ní ẹni tọ́lọ́ wọn bá fún lówó yẹ bọ́ kalu bíi títún máa ń sáwọn pẹ̀lú owó yẹn. ó tún sáwọn lérí ẹ̀. ẹni tọ́lọ́ wọn fún lówó tí wọ́n ń sáwọn àfáàní wọn ní kò lè láti bọ̀ tán dáadáa kò lè lẹ́yìn. kò lè lẹ́yìn. tọ́lọ́ bá wá ní orí àwọn tí ń fún ọ tá ń ṣàánú rẹ̀. tí wọ́n ń ṣàánú rẹ kí gba fìlà yìí dé gba gbò yìí ìwọ náà lò gba ọmọ yìí ìwọ náà mú àfi kó mọ ṣàdúrà fún wọn. oúnjẹ yìí wọ́n náà jẹ́. ẹ já tẹ́wọ́ síwájú ọlọ́run. tọ́. ó kálukú wa ọlọ́run yàn wá ó dá wa ó wá fi àwa láàánú wa ó fi wọ́n tì wá lẹ́gbẹ̀ẹ́. gbogbo àwọn aláàánú ẹ̀ kọ̀ọ̀kan ọlọ́run dákun mọ̀ jẹ́ kí wọ́n parẹ́. àmín. ọmọ ẹ náà ní aláàánú ẹ. ọmọ ni ọmọ. ọmọ tó bí òun ti ń fún ọ ní ráìsì òun ti ń fún ọ lélùbọ́ aláàánú ẹ náà ní. aláàánú ni. ọlọ́run dákun ẹlòmíì ọmọ tán pè láláàánú ọmọ ọ̀yẹ́ lómi. ẹni tó yẹ kébi pẹ́
tí ò jẹ́ kí ìyá jẹ́ kò jẹ́ kí tiẹ̀ bàjẹ́ gbogbo àwọn aláàánú wa àtẹ̀mí àtẹ̀yẹ ọlọ́dà kò má pa aláàánú wa. gbogbo jama alul kamal ọlọ́dà kò má pa aláàánú wa. àwọn jama kún fàyà kún a ṣe wà dùn àgàn fáwọn jama yẹn. àwọn ẹni tó ń bọ̀ wá báyìí àwọn ẹni tí ń kalẹ̀kùn. ti ń kàn án tó ní kankan. láti bí ọdún méjì báyìí àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. làwọn kún fáyà kún nù náà wẹ̀ báyìí mú gbowó kalẹ̀. wàláyé. wọ́n máa pín ráìsì káàkiri fáwọn èèyàn. wọ́n máa pín ráìsì káàkiri wọ́n máa ṣàánú àwọn èèyàn. bẹ́ẹ̀ni. àwọn kan ní í ṣe bẹ́ẹ̀ kí sẹ́yìn kan wọ́n pọ̀. a pọ̀. ẹ jẹ́ ká ṣe wà dùn àgàn fún gbogbo wọn lápapọ̀ wọn. ọlọ́run dákun agbáko tí ó dé bá wọn tó fi ní àfa àṣelọ́dún yìí kò sówó nǹkan ti yí padà láburú nǹkan ò dáa mọ́ ọlọ́dàkùn mẹ́jọ bá wọn. látòrí àmìra wọn káàrí lóbi lórí gbogbo àwọn tájọ ń ṣètò ní nàìjíríà ní London ní Amẹ́ríkà ní Spain ní Germany ní Canada ní ọlọ́run dákun wọ́n pọ̀ bẹ́ẹ̀ Saudi Arabia ní ọtọrù ni ọlọ́run dákun wọ́n fi wọ́n ṣẹ̀sí. bisimilahi wa duha. bisimilahi rahman rahim wa duha wa layli idha saja ma wada'aka rabbuka wa ma qala wa lal akhiratu khayrun laka min al-ula wa la sawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wa wajadaka dallan fahada wa wajadaka ailan fa'aghna فأما اليتيم ولا تقهر وأما السائل ولا تنهر وأما بنعمة ربك فحدث. آمين. láti tara lọ́dún tó lọ lára ní 12,500. 12,500. àbí di 12,000 12,500 lọ́la ráìsì. bẹ́ẹ̀ni. ọdún yìí nìsín ráìsì di 20 kìnnìkà 1,000. tọ́. ó ti wálẹ̀ yóò ti wálẹ̀. wọ́n ní yóò ti wálẹ̀. yóò wálẹ̀ àbí yóò wọ́n sí. àwọn ìyá wa ní yóò wálẹ̀. àwọn ìyá wa ní yóò wálẹ̀. yóò wálẹ̀ yóò di 10,000. lọ́wọ́ báyìí dé ẹ̀sùn ní tí wọ́n báyìí báyìí. ọwọ́ wo ọgbọ́n ọmọkùn. láti 12,500 lọ sí 20 kìnnìkà 1,000. 25,000. lọ́kọ̀ méjì nìyẹn bá rẹ́sàrà ní 12,500 naira ó ní yà kó tààrà. wọ́n tún wá fi 12,500 kún wá di 25,000 naira rẹ́sì àpò kan. ìlọ́kọ̀ méjì nù. Stay tuned for more interesting programs on My Naija TV.